Ladies and gentlemen, join me to celebrate a musical and movie director, a scriptwriter, a celebrated actor, an astute event planner. Join me to celebrate Sunkanmi Aderibigbe. Sunkanmi Aderibigbe graduated from the Federal Polytechnic, Ede, Osun State. He is the CEO of Actad Short Modified International. My director, Sunkanmi Aderibigbe, congratulations on your birthday. I wish you long life. I wish you a healthy life. I wish you a prosperous life. Sunkanmi Aderibigbe, a powerful director. May God continue to grant you all the lofty desires of your heart. Gbogbo ohun mèremère, gbogbo ohun dáradára tí Olúwa ti ṣe nílé ayé ẹ kò ní dìbàjẹ́. Sunkanmi Aderibigbe, èmi ẹ̀ tó ṣọdún yìí á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà tó péye. Wàá dàgbà, wàá dògbó, wàá fọwọ́ pawú, wàá fèrègì jòbì. Aderibigbe Sunkanmi, ẹ̀yin lọ́mọ ẹdẹ́mọ̀ àpò àrógún. Sunkanmi Aderibigbe, ẹ̀yin lọ́mọ alápótí ẹ̀mí tí ẹ̀mí. Ọmọ arógun má fi tìbọn ṣe. Ọmọ tìmì àgbàlé ọlọ́fà iná. Ọmọ ẹdẹ́mọ̀ àpò àrógún. Ọmọ ajílàlà ọ̀ṣọ́ ni. Ẹ̀yin lọ́mọ ajíṣọ̀ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo dára bí egbin. Congratulations on your birthday. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ṣoṣo.